ọmọ sí bára ọ̀la ohun tí ṣe pé iye bó kọlẹ̀ mórí ń kọ ọ àmọ́ ṣe dandan èmi mọ̀ ọkọ̀. Ọ̀yà kọ́ yẹn gbọ́. Sọ́ọ́rì àbúrò mi ní Joe Boy tó kọ́ ó sọ pé ìdájọ́ gọ̀dù ó ní ẹ̀sìn máa kọ́ ọ adéwádárí sí báàkì ló mọ̀ adéwádá gọ́bàtì rí adé before. Ta ló kú láì sórí òkú sórí gidi lélẹ̀ o. Ẹ̀yà kan tiẹ̀. That's why I see my call. I don't wanna listen bad thing no more. I don't wanna go back to where I did before. May nobody chase me, disturb me, jo. I see my call. Wèrè gidi ni tó bá kọ́ bó ṣe kàn kò ní tà. Ajé wà náírà kan pa onírànù ni ọ́. Àwọn tó sì mọ̀ ọkọ wọ́n wà níbi kan. Àmọ́ wọ́n mọ̀ pé èmi mo mọ̀ ọkọ. Wọ́n dandan ẹ pọ̀. Ṣé lórí eléyìí? Èmi àti Joe Boy bá a ṣe jọ wà. Both of you come here. Èmi wá sọ ẹ̀gbọ́n mo mọ̀ pé ẹ̀ dà. Calm down. Ṣé ẹ̀dá ń kọrin kan ni? Ó ń ra àṣẹrẹ̀ tí wọ́n ṣe rán dànù olóòlù mọ̀. Wọ́n á ní kẹ́ ẹ̀ dájọ́. No, you see, èmi ò ń dájọ́ pé bóyá ẹni tí ò bá ti mọ̀ ọkọ láàrin máa jẹ gbájú o. Ó yá 100%. Ìwọ ń kọ́. Ó dá mi lójú bí ìbá. Àlàyé sí wàhálà. ẹni tí ò bá ti aláyẹ sọ fún ọ dáadáa. Ẹni tó bá ti ṣí orin yẹn, ó máa jẹ ìdájú. Ìṣúwàlà ká ń gbé mọ́dún. Oya ẹ̀fẹ̀ náà rẹ̀ pìkì, ẹni tó bá ṣí ìdájú mélòó. Ṣí orin yẹn ìdájú mélòó. Ìgbàjú méjì náà ti dàbí bíi mẹ́ta. Bí mẹ́ta ti tó. Ẹ̀fẹ̀ kan ṣe ní 5, ẹ ṣe ní 5. Márùn-ún. Ó dẹ̀ dá lójú pé o máa kọ. 100. That's why I see my call. I don't wanna listen bad thing no more. I don't wanna go back here with it. May nobody chase me, disturb me, jo. I see my call. I don't wanna listen bad thing. That's why you see my alcohol. I don't want to listen bad things no more. I don't want to go back to where I did before. May nobody stress me, no disturb me, jo. I see my alcohol. I don't want to listen bad things no more. I don't want to go back to where I did before. May nobody stress me, no disturb me, jo. Ẹ̀nà ẹ padà bá. Alẹ́ òní ẹlẹ́dàá tèmi ò ṣe mọ́ o. Ẹlẹ́dàá mi tẹ̀ sí nǹkan. Wọ́n bá kẹjọ ló ṣe oṣù wọn bá wò mo lè kó wa. Òyà ní dàn síbẹ̀ ẹjọ́. Wọ́n lè kúlẹ̀. Láyé bú kẹjọ. Ìgbà tí mi lọ kọ́ mi dára 5. Fún 5. Búkẹ́. Sọ́jú búkẹ́. Ìṣàkì. Èmi mi ò sì fẹ́ sí. Lónìí ní kú. Kan tó kú. Dákun rọ́jú jẹ́ ọ̀kan tó kú.